awon alfa wa ati fun gbogbo awo bi ati fun gbogbo awa ti a nsori re leni Olorun o wala uruko re wala uruko Olorun ti a ti dani aye yi wala aye to da wala aye ti o tun ma da Olorun ma se le ni asimo fun alfa wa amen Olorun ko wa kara orire fun gbogbo awon ati won ti se ru eleyi ta nse leni atawa ta nse lowo atawa ta tun ma se la hawla wala quwwata illa billah bakana alekun ike ati alekun anuku maba annabi wa muhammad sallallahu alayhi wa sallam annabi wa muhammad sallallahu alayhi wa sallam to wa shalaye fun wa oju ona to fin daju tin se islam Olorun wala be wala dada wala orire wala idunu ti an ri ninu islam na baba shalikun ike fa nabi muhammad sallallahu alayhi wa sallam kuma ba won sahabe ti won ra nabi lowo awon ansor ati awon muhajirun awon yawo annabi awon mu annabi awon tabiin awon tabiin Olorun ba ke gbogbo won lapapo amen ikana ko ma ba ogun awon obi wa ti won ti lo ati awon obi awon afa wa mejeji ti won ti lo bakan na gbogbo awon ti won ku laye ba se se fa awon ti won ti lo yi Olorun ba mu ba won na ni adayan ri baba wa Sheikh Adam Olorun ba shalikun ke won Olorun ba shalikun ke baba amen la hawla wala quwwata illa billah eyin akegbe mi ti an sori ire ni eni ti ori ire na ti oni di banuja lai lai amen ohun ti ma ko gba wa niyanju e ohun na ni wipe gege ba ti mo kewu ti po besi ni akomo nkewu ti po awa ti awa nkewu na wa po ṣugbọn bo se wa ri to yi bi kewu se wa po ti awa ti awon ti won komo nkewu po ti awa ta nkeko na po eni ti o wa nfi iberu Olorun kewu ko to nkan iberu Olorun ohun naa ni eyan fi le ri kewu lo ti Olorun si gba lowo re en Olorun ba so pe ko se ko nge inu ogba yi o wa se ko nge awon alfa wa agba algamo wi ah oko mi so wi pe be na lori ko si bi ti o ba denu aye yo ma bagba mu ni ah o ti ri be tori wi pe kewu ta lo po yi gbogbo ona la mo to lo nu aye ana ohun ni asiri aye bo asiri aye bo mo leni ba se wa yin sin awa ara wa ta nwo ra wa yi a npo ra wa a nri ra wa elomi na ti o si laarin wa yi e kan na gbogbo ta n se ohun na lohun na ri ohun ni won gbe yi elomi ti o do laarin wa yi ohun na gbe nbo mi bo se le wa ri to ka wa fi iberu Olorun emi t'Olorun ba so npe ko kewu algamo wi kini ke wa algamo wi ohun na ni ke wi beru Olorun tori gbogbo nkan ti ba mi ba se pata ori beru Olorun na ni lori nkan meta ti won ko wa se aru ta duo le lori nu ogba yi ohun na ni bil fuhumi wasuluki watuko akoko al fuhum ohun na ni imo ta wa ko algamo gbogbo iran eko laye algamo wi ofin sere ẹni tó bá ń bọ̀ láti ilé rẹ̀ tó bá ní ìdààmú rẹ̀ pé òun fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ ní sọ́fùwà tó bá dé sọ́fùwà láàyè yìí tó bá ní ìdààmú rẹ̀ 50% tó bá débì yóò di 90% bẹ́ẹ̀ ni torí wípé gbogbo ògbà lẹ́yìn àwọn àhàrà ni bá mi ó máa tẹra mọ́ fún wa pé tẹ bá kẹ́kọ̀ọ́ kan yanjú ẹ má tún dúró ẹ tún máa kẹ́sẹ̀ máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ anabiwa muhammad anabi so wipe man arada duniya wal akhirah fa alayhi bil ilm anabi so wipe eni to ba ti ohun fe aye o fe ri aye lo ma dare la mu sha ti wa mimo to ba fe ri bi de si lodo olohun na ko ti wa mimo oro nu afo lori ko ni wa bil ilm yazudu lil mar'i fi kulli mashhadin wa kayfa bil ilm gabiyun yasud lagbaja iru wa alfa wa nsin ti won ba so ti won ba nsoro aye o fe ma gbo ti won wi kò sí ohun tí ayé ń pàtàkì lára wọn ju ìmọ̀ tí wọ́n mọ̀ lọ ẹni náà
ori yen wa ni ba mi ma o ma se tekraru e fon pare fu wa npe e mura si mimo e mura si mimo e mura si mimo elekeji ouna ni asuluk ka wonu ogba yi gbogbo ta ba se pata to ba ti to asiko orun ba mi won ya e ja duro ka lo kirun elekeji ni tori asiko ni mi ba ma faya fun gbogbo wa na lajo kan na alquran olorun ti so pe ko si nkan kan ti mo da yin tori eju ke kirun ke se mi olorun lo eleketa ohun na ni kini ohun ni atuko ayo olorun beyan ba wa ni mimo to nsin lohun ti sin lohun e ti o ba ti si ibero lohun ba nbe ba sa ni mejeji tori pe alquran ni fatazawadu iwe da e ma gbianju sugbon fa inna khayra zadi attaqwa olori gbianju te ba gbianju to ba ti si ibero lohun nbe ba sa ni mejeji eyin egbe mi ta jo nsori re leni ka wa gbianju awon nkan mele ta yi ti awon afa wa ti won ko wa le ko re nisin yi ohun la nlo yi awa na ti bo sinu aye ejo nkan ti awon afa wa n ba wa soro ni gbogbo ba eje ko ma rin gisi wa leti tori pe afa oni taalim oni ala la tanalu ilma illa bisitta sa umbika am majmu'i abi bayani zaka'un wa harrison wastibar wa bulga wa irshad ustaz wa tulu zaman ori yen oni wipe tulu zaman tomo akeko ba ni pelu irshadul ustaz pelu wipe o n gbo nkan ti oluko re oga re n so fun gege bi ti awon baba wa n se ti won tun awon afa wa ustaz wa san ri se ti won de n gba iru yen nisin ba won se wa ni ti won tin ni tulu zaman atawon afa wa to ku na ati ro wa yi na ta n wa ni da kan kan bi sheikh ati irshad won pe e se bayi ta de n se be ohun ni yo ma mu ki omo akeko ko ma ni buligan nu tumo ni wipe omo akeko to ba ti ni tulu zaman pelu ustaz to de n gboro so oluko re lenu aye o ma fun ni nkan to nu ma je elekeji to ba ni istibar mal ustaz o ni afarada e wo eyi ti awon baba n ba se le ni atekan yi ti won no ya e se bayi omo ti o ba ni gboran yo ma faju ro ni e wa ustaz wa won tin fi oyo aya won fin gba e ti ri eko nu won ni istibar mal ustaz baye nsin eyi ti won wi fun won o ti duro lara won nu eleketa o na ni hiris omo akeko o gboro ma so pe ibi to ba ku fun ninu mimo a kilotuku oya e se bayi to bayi eleke eyi to wa kefa ohun na ni zaka omo akeko to ba ti ni marunrun yi ohun ni yo gbonu gbonta yo ohun ni ayo ma peda soro tori wi pe al ilmu tarini ain lam mim ko nse irorun lo ma keko fi ngba ain be anawu ni odun meje ta lo leke wu sin ko nse pe gbogbo eyi to poju a fi idunu wa leke wu njo toju pa wa njo ti orun pa wa awa elomi na o wa tebi anawu nu elekeji lam omo to ba lafarada ba si lafarada ti gbogbo ayin wo wa le ni tinu awon abi amorin dun ti won sadua fun wa a ma ri lutifu a ma ri anugba eleketa awa doba laye e to ba si mete ta papo ayin lam mim lodo awon eleko lodo awon lonka ta ba si ni adadu suguro marun loku itumo ni pe omo akeko to ba jade ba se njade yi awa ni freedom a ni kini o istiklal ninu aye a ni horiya ajomo luabi tori pe kini al ilmu pelu mimo ni omo ohun ni eni to ba ja si pe eru ni tele to ba ti wa mimo to de ri mimo lo adomo labi horiya nu ele istiklal ni ele keji a ni freedom ko si nkan to ma ja la ewa baba wa won ni ko si nkan to nbo loke ti le ogba baba wa le bold won ni boldness pe ko si biti mi le de egbon ton so le kan wi pe e gbi awon ti o challenge won ninu mimo ah ko fe si be ni a je ko ri be tori pe kini won ti ni istiklal lori imo ti won ni o ma keko to ba ti wa ni yen ohun ni zaka te ba si zaka u zalka alifu be one ni lo ma ku utumo ni wi pe ibi ki ibi ta ba ti n denu aye o ma pe e da soro iwo na di agbalagba nu aye nu
ta ba ti wa gbo nkan ti awon alfa wa ti won so fun wa yi ta tele adura ti wa nle kale ti awon alfa wa ti se ka wa to de ati awon ti won si waju wa ki won to de una ni wipe talami zawu akirim wa barik alaihim wa amarana tawil ila allahi nahtadi olohun gbogbo omo to ba tin denu ogba yi ibikibi to ba tin denu aye ma ba sanu won gbogbo omo to ba tin denu ogba yi ibi to ba tin de laye yi je ma ni albarika ori be o wallahi be ni adura to ti gba ni emi ati yin na ta wa na n jade leni e je ka gbianju ohun ta wa fa lo ba ton ba wa so ta ba tin deta e je o ma ko ma lagogo si wa le tin pe ah awon alfa wo godo ba mi ninu nkan ti mo nse yi eleyi na afa mi godo na afa wa na godo ba wa nbe subhana rabbika rabbil izati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.